headline is another GSS3 student gang raped in Lagos. And the second headline I'm about to bring is on a sad note that happened in Lagos where a building collapsed. 6 died, 10 rescued as 3-story building collapsed in Lagos. Ẹgbẹ́ àwọn akọ̀ròyìn fi ẹ̀hónú wọn hàn lórí mímú tí wọ́n mú àwọn ọmọ ẹgbẹ́ wọn ní ìmúkùmù tí àwọn ikọ̀ kan tí wọ́n mú àwọn ọmọ ẹgbẹ́ wọn lọ́nà àìtọ́. From Vanguard again this morning, maritime workers list firms responsible for Osho the Apapa gridlock. The second headline again from Vanguard this morning is LG polls APC in Abia State rejects APSEC nominations fees. More to come from the headlines from Vanguard newspaper this morning. Mọ́tò ọba aláyé kan ti di àwátì ní ilé ìtura kan ní ìlú Èkó, ẹ bá wa wá o. More to come again. Another headline coming on from the NSAS protests going on nationwide. NSAS persecute criminals element among SARS, Pastor Bakari says. Another one again is SARS dissolution and opportunity for people's focused police Atiku. More to come. Ẹ wò ó nínú ìwé ìròyìn Punch náà lèmi wà tí mo ti rí ìròyìn eléyìí tó pé ìjọba àpapọ̀ ti tún fi ọ̀sẹ̀ kan kún ẹ̀dínkù owó iná mọ̀nàmọ́ná. Another headline from Vanguard this morning is Lagos East senatorial by-election and the need to bring in technocrat politicians. Another one again is talking about the wife of the president, Aisha Buhari or Shimbajo Oni, orders to grace 2020 Democracy Heroes Awards. More to come. Arákùnrin kan rèé tí wọ́n ló fi èròjà abónilára tòró ásíìdì ó fi wẹ ìyàwó rẹ̀ látòrí désàlẹ̀. That story is on a sad note. No matter what happened between you and your spouse, you do not need to raise iron on he or she because we are all humans. Ìyẹn lọ ra mọ̀ràn látẹnu tiẹ̀. Exactly. Yeah. IGP, the disband SARS pledges advanced police reforms concerning the NSAS protests going on nationwide. The IGP as disband SARS pledges advanced police reforms. Another headline from today's Vanguard this morning is all about the budget of 2021. FG earmarks 152 billion naira for electricity. Ìjọba ti ṣe kìlọ̀kìlọ̀ fún àwọn awakọ̀ nígbà tí ọ̀mùtí ọlọ́kọ̀ kan tí ó lọ tẹ arákùnrin kan pa. If you want to drive, you don't need to drink. And if you want to drink, you do not need to drive. Ká gbà pé yẹn jọra mọ̀ràn látẹnu Exactly. iṣẹ́. Another headline again is this: Delta 2023 and rational governorship. More to come from this story in Vanguard newspaper this morning. Àwọn ìròyìn yìí àtàwọn míì náà láò máa mú wá sójú ìwòran yín àti tí gbọ̀nyín láti ìkànnì iléeṣẹ́ tẹlifíṣàn Glory TV Net ìyẹn lórí Facebook wa tàbí tẹ̀sí tún lè rí wa lórí Instagram wa Glory Net TV bẹ́ẹ̀ la wà lórí YouTube Glory TV Network. Àwa náà ni o Ọlọ́run ọba òkè ló ṣe bẹ́ẹ̀ nítorí pé ọba òkè ló dirí ẹwà fákùkọ. Ìròyìn gbáǹkọ́gbì náà làwọn ìròyìn tó ń dé sí etí ìgbọ́yìn àtọ́jú ìwòran yín lẹ́kọ̀ọ́kọ̀ yìí eléyìí tá a mú wá fún yín lédè Yorùbá ìyẹn lédè àbẹ̀nẹ̀bí àti lédè òyìnbó. Ẹ jẹ́ kẹ́mi wá bẹ̀rẹ̀ lọ́wọ́ mi láti ìwé ìròyìn àkọ́kọ́ tó wà lọ́wọ́ mi níbi mo ti rí ìròyìn àkọ́kọ́ eléyìí tó wípé ìpínlẹ̀ Ògùn ṣe ìlérí ìdàgbàsókè tí yóò kárí. Ìjọba ìpínlẹ̀ Ògùn ti ṣèlérí lílépa ìdàgbàsókè ìfilọ́lẹ̀ ètò ìlú nípa gbígbé àti mímú lọ́kùnkúndùn àwọn ìlànà àti ìgbésẹ̀ tí ó tọ́ láti lè lé òfò ẹ̀mí àti dúkìá jìnnà. Alámòjútó fún ètò ilé kíkọ́ àti ìdàgbàsókè agbègbè Ọlátúnjí Ọdúnlámì ló sọ eléyìí níbi ìpàdé àpérò kan eléyìí tó wáyé ní ìlú Abẹ́òkúta. Ó sọ di mímọ̀ wípé ìjọba ìpínlẹ̀ ti fi ara wọn jẹ̀ láti pèsè ilé tí ó rẹwà tí owó rẹ̀ kò sì gara fún àwọn ènìyàn. Alámòjútó náà sọ wípé àìrí ilé gbé yóò dín ohun àfìsẹ́yìn tí igun aláré ń fi aṣọ láìpẹ́ látàrí ìgbésẹ̀ ẹ̀ka tó ń rí sí ilé kíkọ́ àti ìdàgbàsókè agbègbè ń gbé láti rí i pé wọ́n kojú wọ́n sì ṣẹ́gun àìnílé lórí ní ìpínlẹ̀ yìí. Nínú ìwé àpilẹ̀kọ ẹni tí ó jẹ́ alága ilé ẹ̀kọ́ tí ó ń kọ́ni nípa ilé kíkọ́ ilé wíwọ̀n àti iye tí ó tó ẹ̀ka ti ìpínlẹ̀ Ògùn Salmon Ṣọ́bánkẹ́ mú èròǹgbà tiẹ̀ wá wípé nínú ilẹ̀ ti ní àtúntò tí ó dára báyìí níní ilẹ̀ ó ti ní àtúntò tí ó dára báyìí láti lè dín àkókò àti owó ribiribi eléyìí tí ó yẹ kéèyàn san nígbà tí ó bá fẹ́ ṣe ìwé ilẹ̀ kù.
ó wá gba gbogbo àwọn ènìyàn lámọ̀ràn wípé wọ́n ní wípé wọ́n ń gbìyànjú láti rí wípé wọ́n rí nǹkan tó tọ́ àti nǹkan tó yẹ láti lè rí pé àwọn rí ohun tí àwọn fẹ́ ṣe pàápàá jùlọ ẹni tó bá fẹ́ ṣe ìwé ilẹ̀ tàbí ìwé ilé. From my Vanguard newspaper this morning, the very first headline with its story is concerning the rape going on nationwide. There's another occurrence in Lagos. Just as 3 students gang raped in Lagos. Another junior secondary school 3 students has been gang raped in Igondo area of Lagos over the weekend. These occurred barely 1 week after an 11-year-old girl who was sent on an errand was gang raped to death in Ejibo area of Lagos, with her assailant still on the run. At the press time, this story shows that yes, you have to read more from Vanguard newspaper that talks about another JSS3 student gang raped in Lagos. The second headline that has its own story is on a bad note where a 3-story building collapsed and killed 6 people. 6 died, 10 rescued as 3-story building collapses in Lagos. 6 persons were yesterday confirmed dead, while 10 were rescued at the scene of a 3-story building which partially collapsed at 62 Du Street, Obalende, Lagos Island. The building was said to be under construction when it partially caved in at about 5:40 p.m. Also, for more stories concerning the 3-story building that collapses in Lagos that killed 6 people and 10 people rescued, you can handle the Vanguard newspaper this morning for more story. It's on a bad note and may the soul rest in peace. Amen. Ọmọ tí wọ́n dẹ̀ fipá bá lò náà kọ́lọ́run ṣàánú wa kó gbà wá lọ́wọ́ àwọn afipábánilò. Ẹ wo ìròyìn tọwọ́ mi òun náà ló wípé ẹgbẹ́ àwọn akọ̀ròyìn wọ́n ti fi ẹ̀hónú hàn lórí mímú àwọn ọmọ ẹgbẹ́ wọn lọ́nà àìtọ́. Ẹgbẹ́ àwọn akọ̀ròyìn ẹ̀ka ti ìlú Àbújá wọ́n ní wọ́n ti ṣe ìwọ́de ìfẹ̀hónúhàn fẹ́ẹ́rẹ́fẹ́ lórí iṣẹ́ tí àwọn ikọ̀ amúni ẹ̀ka ti ìlú Àbújá ṣe. Àwọn ẹgbẹ́ náà ni wọ́n sọ ẹ̀dùn ọkàn wọn nípa mímú tí wọ́n mú ọkọ̀ àti ẹni tí ó ní ọkọ̀ náà lọ́nà àìbófinmu láti pàṣẹ àwọn tí wọ́n ń pè ní Amac Task Force. Àwọn akọ̀ròyìn náà ti wá pinnu láti ṣe ìpàdé ní gbọ̀ngàn ńlá kan pẹ̀lú àwọn ẹ̀ka tí ọ̀rọ̀ náà kàn àti olùgbé gẹ́gẹ́ bí àtẹ̀jáde tó jáde láti ẹni tó ń ṣe akọ̀wé ẹgbẹ́ àwọn akọ̀ròyìn Ocheka Ugo àti alága ìgbìmọ̀ tí ó ń léwájú Omeza Ajayi. Ó sọ wípé ìpàdé náà yóò wáyé ní ọjọ́ Ajé ọjọ́ 19 oṣù kẹwàá ọdún tá a wà nínú rẹ̀ yìí ní ilé ẹgbẹ́ akọ̀ròyìn ilé ẹ̀ka ti ìlú Àbújá eléyìí tó wà ní Utako ní dédé aago 10 òwúrọ̀. Ó wá tẹ̀síwájú wípé ìpàdé náà ni ó máa yanjú àwọn iṣẹ́ oríṣiríṣi eléyìí tí àwọn ikọ̀ amúni yìí tí wọ́n ń ṣe lọ́nà tí ò tọ́ nípa dídá mọ́tò dúró, sísọ ọ̀rọ̀ kò bá kùn gbé sí ni ìbanilórúkọ jẹ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ eléyìí tó ń wáyé láti pàṣẹ àwọn òṣìṣẹ́ Amac Task Force. Ẹ wò ó, tẹ́ bá fẹ́ mọ̀ kúlẹ̀kúlẹ̀ sí nípa ìròyìn ẹ máa lọ tààràtàrà sínú ìwé ìròyìn Punch, ibẹ̀ lẹ́ ó ti rí kà. Another headline with a story from Vanguard newspaper this morning is all about maritime workers, at least firms responsible for Oshodi Apapa gridlock. The usual gridlock we always find on Oshodi Apapa Expressway is having its own story this morning that says, give government 21 days ultimatum to caution coils or face industrial unrest. Maritime Workers Union of Nigeria, MWUN, has listed 4 shipping companies said to be responsible for the intractable gridlock on Oshodi Apapa dual carriageway. Consequently, the workers gave the federal government 21 days within which to call the firms to order. For more stories, you can handle Vanguard newspaper this morning that says maritime workers list firms responsible for Oshodi Apapa gridlock. Another headline with its own story is LG polls Abia APC reject APSEC nomination fees. Concerning the LG poll coming up soon in Abia State, the All Progressive Congress APC Abia State chapter has rejected the 500,000 and 100,000 fees for chairmanship and councillorship nomination fees fixed by the Abia State Independent Electoral Commission APSEC for the December 18 council polls in the state. Addressing party faithfuls in Mianta Umbasi in Isiala Ungwa North Council, the state chairman of the APC reacts. LG polls Abia APC rejects APSEC nomination fees.
ìròyìn tọwọ́ mi yìí òun ló fi gbé bọ̀nà tó ń pariwo pé kéré o lónílé lálejò lọ́mọdé àtàgbà ẹnikẹ́ni tó bá bá rí mọ́tò ọba wa kó bá wa gbé e wá o. ọ̀kan lára mọ́tò ọba àlàyé kan ló di àwátì ní ilé ìtura kan ní ìlú Èkó. ọkọ̀ eléyìí tán pe orúkọ rẹ̀ ní Toyota Hilux fan eléyìí tó jẹ́ ti ọba Abdulrasheed Akànbí Olúwo ti ìlú Ìwó. òun ni wọ́n ló ti pòórá ní ilé ìtura kan ní ìlú Èkó gẹ́gẹ́ bí ohun tí ẹni tí ó jẹ́ akọ̀wé ìpolongo fún Olúwo sọ Ali Ibrahim wípé kéré o ẹgbẹ́ o kékulé ya gbọ́ kó tètè sọ fàlejò wípé kíni wípé wọ́n ti jí ọkọ̀ tó ní í ṣe pẹ̀lú Olúwo gbé lọ ní òwúrọ̀ kùtùkùtù ọjọ́ ìsinmi àná. ọkọ̀ náà ni wọ́n ló dàwátì. Ibrahim tẹ̀síwájú wípé orúkọ ọba Adéwálé Àkànbí ló wà lára ọkọ̀ náà ní àkókò tí wọ́n jí gbé lọ yìí. ó wáá fi léde wípé ẹnikẹ́ni tó bá wa rí ọkọ̀ náà kó dákun kó dábọ̀ kó kàn sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ eléyìí tó wà nínú ààfin tàbí kó kàn sí ẹnikẹ́ni nínú ààfin ọba Olúwo. ọkọ̀ Hilux ọ̀hún ni wọ́n pè ní aláwọ̀ funfun eléyìí tí orúkọ Olúwo wà ní gbogbo ara rẹ̀ pẹ̀lú ara ẹ́ńjìnì rẹ̀ tí wọ́n ní wọ́n jí gbé ní ilé ìtura kan tí wọ́n pe orúkọ rẹ̀ ní Tolam Royal Hotel and Suites tó wà ní Igbóṣèré ní ìlú Èkó. ẹ dákun o ẹ dábọ̀ o ẹnikẹ́ni tó bá wa rí ọkọ̀ ọba wa ẹ jọ̀ọ́ ẹ bá wa gbé e wá o àwa ọkọ̀ ọba o. eléyìí ni ariwo tí ìròyìn eléyìí ń pa. If you're just joining us, this is Glory TV Net, an online television, and this hour is the hour we'll bring to you the Bangkok-based stories from our headlines. And the Facebook handle is Glory TV Net, the YouTube handle is Glory TV Network, and on Instagram, Glory Net TV. Another headline from Vanguard newspaper this morning is about the End SARS protest nationwide. Persecute criminal elements among SARS, Pastor Bakari says. Pastor Tunde Bakari in Lagos on Sunday called on the Nigerian police force to expel and prosecute criminal elements among the disbanded Special Anti-Robbery Squad, SARS. Pastor Bakari made the call during the Sunday service at the Citadel Church, formerly the later Rain Assembly at Oregon, Lagos. Bakari, who commended the disbandment of SARS, also reads more that yes, it is a very good note that yes, the NSAS protest has gotten a new relief. For more stories, you can handle Vanguard newspaper to read more that says prosecute criminal elements among SARS, Pastor Bakari says. Another headline, as usual, is SARS dissolution and opportunity for People's Focus Police Atiku. Former Vice President Atiku Abubakar on Sunday said that the dissolution of the Special Anti-Robbery Squad SARS has offered Nigeria the opportunity to envision the police and policing system that will fulfill the interests of Nigerians, not the recklessness from the SARS personnel. For more stories, you can read more from Vanguard that says SARS dissolution and opportunity for People's Focus Police article says. ìròyìn eléyìí ló ń pariwo ẹ máa jó ẹ máa yọ̀ nítorí kíni nítorí ìjọba àpapọ̀ ti fi ọ̀sẹ̀ kan pẹ̀dínkù owó iná mọ̀nàmọ́ná. ṣé Yorùbá bọ̀ wọ́n ní ṣe bẹ́yẹ bá ṣe lọ la ṣe ń sọ òkò rẹ̀. ní bí ọ̀sẹ̀ méjì sẹ́yìn ní ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n gbẹ́sẹ̀ kúrò lórí owó iná mọ̀nàmọ́ná eléyìí tó lọ sókè lálálá fún ọ̀sẹ̀ méjì. ní báyìí tí ọ̀sẹ̀ méjì náà ti wá pé ìjọba àpapọ̀ wá sọ wípé àwọn tún fi ọ̀sẹ̀ kan kún o kí gbogbo ènìyàn bá lè jẹ mùdùmùdù ẹ̀dínwó iná eléyìí tó ń lọ lọ́wọ́ báyìí kó tó di pé a tún fò fẹ̀rẹ̀ a tún wá di ọlọ́wọ̀n gógóró a tún wá di ọlọ́wọ̀n gógó. ìpinnu yìí ló wáyé ní ibi ìpàdé eléyìí tó wáyé ní àná òde yìí pẹ̀lú ìjọba àpapọ̀ eléyìí tí akọ̀wé ìjọba àpapọ̀ ń léwájú fún Boss Mustapha àti àwọn adarí ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ ní ilẹ̀ wa. ìpàdé náà ni wọ́n ní ó wáyé ní ilé ìjọba eléyìí tó wà ní ìlú Àbújá léyìí tí ó yẹ kí ẹ̀dínkù owó iná ọlọ́sẹ̀ méjì náà kí ó tán ní ọjọ́ kẹjọ oṣù kẹwàá ọdún tí a wà yìí, àmọ́ tí wọ́n ti fi kún un wípé kí kálukú kó lè bá jẹ mùdùnmúdùn ẹ̀dínwó owó náà yìí wọ́n wá sún sí ọ̀sẹ̀ kan sí i. gbọ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ bá tí ì ráná ẹ̀ tètè lọ ṣe bẹ́ẹ̀ báyìí. It's very, very important you pay your dues with the tariffs, but only when we enjoy the electricity services. Please, we should just do things. Nígbà tó wá ń ṣe please ta ló ń bẹ̀. All of us. Ó better má kàwé yẹn. More to come on this. I will make it happen lively. We do not need to make it bored. You understand?
Another headline again from my own newspaper this morning is the Vanguard newspaper that says Lagos East senatorial by-election and the need to bring in technocrat politicians. On 31st October 2020, the country's electoral umpire, the Independent National Electoral Commission (INEC), will conduct a by-election for the Lagos East senatorial district. This election is to fill in the vacancy created by the death of the erstwhile member Senator Adebayo Oshinowo, aka Paperetu, who died some time ago. It's on a sad note, but we need to have a by-election to fill in the vacant or the vacuum left behind. For more stories, you can read more about Lagos East senatorial by-election and the need to bring in technocrat politicians. It's on a bad note, but we need to fill the vacancy in the Lagos East senatorial election. Another one also, as usual, is Aisha Buhari, Oshibajo, Oni, others to grace the 2020 Democracy Heroes Awards. If you want more stories, this is just the headline. Expectations are high as countdown begins to one of the Nigeria's most prestigious award and recognition ceremony, Democracy Heroes Award DHA 20. The 8th edition of Democracy Heroes Awards, holding on October 14, 2020 as Transcorp Hilton, Abuja, with its glitz and glamour, will witness the recognition of some distinguished personalities and captains of industries across Nigeria. For more stories, please read more from Vanguard that says Aisha Buhari, Oshibajo, Oni, others to grace 2020 Democracy Heroes Awards. Nígbà tó wọ́n kàn ká ìròyìn ẹ̀ mú wọ́n kọ́ rò pé dé ìpáyà tàbí dé ìṣe nǹkó lòun ọkàn sọ ní mímọ̀ pé òyìnbó yìí náà ọlọ́run kúkú máa láfíà wà. Ẹ wò ó, ẹ jẹ́ ká máa mú wá lọ́lọ́kọ̀ òjọ̀kan sí àwọn ìròyìn yẹn tó jẹ́ kókó wọ́n sì wà ní ọwọ́ wa tá a sì máa mú àwọn wá sójú ìwòran yín àti sétí ìgbọ́ yín. Ẹ má gbàgbé pé Glory TV Net náà la wà lórí ìkànnì Facebook tó jẹ́ tẹlifíṣàn orí ẹ̀rọ ayélujára. Ẹ lè gbádùn wa dáadáa, bẹ́ẹ̀ lẹ́yìn náà lè darapọ̀ mọ́ wa ní gbogbo ọ̀nà. Bóyá yín fẹ́ ṣèpolówó ìkéde tàbí ohun kan tó ní í ṣe pẹ̀lú wípé ẹ fẹ́ darapọ̀ mọ́ wa ni, ẹ̀yin náà lè ṣe bẹ́ẹ̀ pẹ̀lú wa nítorí pé àwa náà nínú wo dùn láti gbà yín láàyè lọ́dọ̀ wa. Ẹ wo ìròyìn tọwọ́ mi ló wípé arákùnrin kan rèé tí wọ́n ló fi èròjà abónilára tòró ásíìdì ó fi wẹ ìyàwó rẹ̀. ń gbọ́ ṣé èdè ní ká pe lẹ́yìn ní àbí ẹ̀ fún àbí ní kíni ká ti pe tarákùnrin yìí Udo Okon eléyìí tí wọ́n fi ẹ̀sùn kàn pé ó pa ìyàwó rẹ̀ dànù láti pàṣẹ pé ó wẹ̀ ẹ́ ní ásíìdì ó dẹ̀ bú gbogbo ara rẹ̀ eléyìí tí wọ́n ló ṣẹlẹ̀ ní abúlé kan ní ìjọba ìbílẹ̀ Ibiono Imbom ìpínlẹ̀ Akwa. Ìṣẹ̀lẹ̀ ọ̀hún ni wọ́n ló wáyé ní òpin ọ̀sẹ̀ tó kọjá lẹ́yìn tí arákùnrin yìí ó wẹ ìyàwó rẹ̀ ní ọṣẹ àti kàìnkàìn tó wá fi omi ásìdì tí ó fi wẹ̀ látòrí délẹ̀ látàrí ìjàyèdè kan eléyìí tí wọ́n ló wáyé láàrin wọn, eléyìí tó padà já sí ìrìn àjò òpin lókè èèpẹ̀ fún ìyàwó. Gẹ́gẹ́ bí ẹni tí ọ̀rọ̀ náà ṣojú rẹ̀ ṣe sọ wípé wọ́n gbìyànjú láti dóòlà ẹ̀mí ìyàwó náà láti pàṣẹ gbígbé tí wọ́n gbé lọ sí ilé ìwòsàn kan ní Uyo láti pàṣẹ aláàánú ará Samaria kan eléyìí tí ẹlẹ́mìí padà gbà lẹ́yìn tí ásìdì náà ti jẹ gbogbo ẹran ara arábìnrin náà. Ẹ̀pọ̀ òbóró mọ́ ẹ wò ó ẹlẹ́ran tutù. Alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá Odiko Madron ó wá sọ di mímọ̀ wípé òtítọ́ ni ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀ o pẹ̀lú ìgbìyànjú àwọn ọ̀dọ́ àti gbogbo àwọn agbófinró. Arákùnrin náà yóò di mímú tí yóò sì fojú winá òfin àti ìdájọ́ tí ó tọ́. Kọ́lọ́run bò kí kó ṣàánú èmi ọmọ tá a fà débi kọ́kọ́ wà máa dá sí ìdí síyàwó rẹ̀ lára láìsẹ̀rán. Ọlọ́run má jà yóò mú wa. No matter the argument, the fight, the quarrel, àbí please keep calm, patience and tolerance. Bá mi bẹ̀ wọ́n, bá mi sọ No fún matter wọn. what. Females and male, we are all equal, but at least we should tolerate ourselves no matter what. Thank you. Ìwàásù ẹ̀ gan pọ̀ kàròyìn. Another one from Vanguard newspaper this morning is IGP disbands SAS pledges advanced police reforms. Gbadabiamila hails Buhari IGP for dissolving SAS, release all NSAS protesters. MBA tells IGP police assaults arise. TV cameraman shortly after ban on SAS. I will never be part of any status quo where citizen rights to life becomes negotiable, Bakari says after the disbandment of SAS, fundamental to pursuit of peace, tranquility in the country at large. For more stories, how the IGP has announced the disbandment of SAS and pledges advanced police reforms. And another one concerning the budget
of 2021, FG earmarks 152 billion naira for electricity. East-West Road gets 15 billion naira to Information Ministry to spend 1.3 billion naira on travels, referment orders by the information that says Bureau Chief and Emmanuel Elebeke. The federal government is to pay power generation companies through Nigeria Bulk Electricity Trading (NBET) the sum of 152.416 billion naira in 2021, according to details of the 2021 budget now before National Assembly for reasoning. Concerning these stories, you can read more from Vanguard for this morning that says budget of 2021, federal government's FG earmarks 152 billion naira for electricity as we've been clamoring for stability of power in the country. ìròyìn eléyìí tó gbẹ̀yìn lọ́wọ́ tèmi ní bíbá yìí òun ló ń wí pé bí ìjọba ṣe kìlọ̀kìlọ̀ fún àwọn awakọ̀ pé bẹ́ẹ̀ bá ń wakọ̀ ẹ má mutí bẹ́ẹ̀ bá ń mutí ẹ má wakọ̀ tó jẹ́ pé púpọ̀ àwọn ọlọ́kọ̀ àwọn ni wọ́n tòwú olóróró betí tó yẹ pé wọ́n máa gbọ́ wọ́n máa ṣe bí ìgbà tí wọn ò gbọ́ bóyá ara wọn fi ń gbọ́rọ̀ ni kò yé mi òun ló lọ ṣekùnfà arákùnrin kan tó ti mu ọtí yó tó lọ gbẹ̀mí ẹni ẹlẹ́ni ní iwájú ilé rẹ̀ ṣe bí àgbàdúrà ni wípé ká má rìn lọ́jọ́ tẹ̀bí ń pọ̀nà wọ́n ní èyí ò kí ń wà nínú ilé ẹni kó fọrùn kọ́ eléyìí ò ṣe déédé pẹ̀lú ìròyìn eléyìí rárá nítorí pé ìròyìn eléyìí fi hàn pé iwájú ilé arákùnrin yìí ló wà nígbà tí arákùnrin yìí èyí tó pàdánù yìí tó jáde láti inú ilé ibi ìgbafẹ́ ibi tó ti ń jayé tó ní kóun gbọ́kọ̀ rẹ̀ báyìí ṣíṣí tó máa ṣínà ọkọ̀ àfi gbòà tí mọ́tò tukùrù ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ eléyìí tí wọ́n ṣe kìlọ̀kìlọ̀ fún àwọn awakọ̀ níwàkuwà lójú pópó àti gbígbé ọkọ̀ síbi tí kò yẹ nílé ijó òde àríyá alẹ́ àti ibi fàájì nítorí ìjàmbá tó ń ṣe láwùjọ. Ìkìlọ̀ yìí ló wáyé láti ọ̀dọ̀ àjọ tó ń rí sí súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀ lójú pópó ti ìpínlẹ̀ Ọ̀yọ́ látàrí pípa tí awakọ̀ kan tó ti yó kẹ́rí tó lọ pa arákùnrin kan dànù ní iwájú ilé rẹ̀ lópin ọ̀sẹ̀ tó kọjá. Alága fún àjọ náà Akínfágbèmí ló sọ ọ́ di mímọ̀ wípé arákùnrin ọ̀hún tí ọ̀mùtí awakọ̀ kan tó jáde láti ibi ìgbafẹ́ kan eléyìí tó gbajúgbajà ní òpópónà Awólọ́wọ̀ ní Bódìjà ní ìlú Ìbàdàn tó kọlù ni ó fi orí gbálẹ̀ lẹ́yìn tí wọ́n sì sáré gbé dìgbàdìgbà ó di ilé ìwòsàn. Nígbà tí wọ́n máa gbé e délé ìwòsàn ẹ wò ó ẹ̀pọ̀ òbóró mọ́ ẹlẹ́ran ti tú ẹran ti jákùn eléyìí ló wá fi ń ṣe kìlọ̀kìlọ̀ fún gbogbo àwọn ènìyàn wípé nígbà tí arákùnrin ọ̀hún tó ti mu ọtí yó tán kẹ́rí tó ní kóun bọ́ síta látinú kílọ̀bù eléyìí tó ti ń ṣe fàájì tó ti ń gbafẹ́ tó ní kóun gbé ọkọ̀ bóyá kò ríran ni bóyá ọtí ló sì ti wà ń gbogbo ara náà ni gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ wípé bó ṣe tẹ ọkọ̀ báyìí àfi jùà ló lọ bẹ́ni ẹlẹ́ni tó wà níwájú ilé tiẹ̀ jẹ́jẹ́ tó ń gbafẹ́ ibi tí wọ́n ti ń ṣe dùgbàdùgbà pé kí wọ́n tiẹ̀ gbé arákùnrin yìí kí wọ́n dóòlà ẹ̀mí rẹ̀ lọ sí ilé ìwòsàn tó wà nítòsí bẹ̀ kò sí ààyè nítorí gbogbo bí àwọn tó páàkì ọkọ̀ ìyẹn àwọn tó gbé ọkọ̀ kalẹ̀ bí wọ́n ṣe gbé ọkọ̀ kalẹ̀ kò sí ààyè láti lè gbé arákùnrin yìí jáde lójú ọjọ́ eléyìí tó jẹ́ pé nígbà tí wọ́n fi máa gbé dìgbàdìgbà tí wọ́n fi máa rí ọ̀nà kọjá dé ibi tí wọ́n ń lọ dé ilé ìwòsàn ẹlẹ́ran ti tú ẹlẹ́mìí ti gbà á nítorí dídí tí wọ́n di gbogbo ọ̀nà pa kọ́lọ́run bo òkè kó ṣàánú wa kó má jà gbénú ilé wa ká fọrùn rọ́. Amen. It's a very, very sad one. It's a very, very sad one. That's why I always say if you want to drink, make sure you have the mental instinct correctly. Yeah. Another last story from here is COVID-19 NCDC on becoming attitude at Nigeria's entry and exit points. It is no more bearable with the treatment meted by our personnel of the Nigerian Center for Disease Control NCDC at the nation's airports and land borders, as most travelers are passing through rigor before getting to the final destination after the nation opened its borders. The harrowing experience by Nigerians is tiring and wearisome. That's why you have the story saying COVID-19 NCDC on becoming attitude at Nigeria's entry and exit points. No matter your status concerning COVID-19, we need to follow the due protocols so as to curb the spreading of COVID-19. And on the last note is just a very school of thought that says the closing days of the month of September each year and October
and the next month before the end of the year. It's all the same month, irrespective of the days, concerning 31 days or 30 days. But the thing you need to do is just with the timing that yes, it's all about the month usually. We should curb our recklessness and attitude on how we handle things. On this note, I was saying a very thank you for watching us on Glory TV Net, an online TV that brings you the informations factually. I am Rabila Lawal, wishing you a very blessed day ahead. bẹ́ẹ̀ ni ẹ jẹ́ ká máa kí wa níbi gbogbo tẹ̀sí láǹfààní láti máa wò wá látọkùnrin àti obìnrin ọmọdé àtàgbà gbogbo yín pátápátá la kí a mọ rírì yín a kí yín pẹ̀ ṣe bẹ́ẹ̀ ṣe ń darapọ̀ mọ́ wa ọ̀sẹ̀ tuntun lájọ́ wà yìí ọ̀sẹ̀ yóò máa bí owó bí ọlá bí ọrọ̀ bí ògo bí ìbùkún bí ojú rere fún gbogbo wa láṣẹ Ọlọ́run ọba òkè gbogbo pèdèpèdè nílẹ̀ yìí jákèjádò àgbáńláyé a ò ní tẹnugbó bí ọwọ́ a ò ní ṣìwé a ò ní ṣìsọ nítorí pé ọ̀sẹ̀ yìí á gbé gbogbo wa bẹ́ẹ̀ ni ẹ jẹ́ kí n máa kí amójú ẹ̀rọ wa tí wọ́n ń bá wa ṣe lókè lọ́hùn tó jẹ́ kẹ́ ẹ máa gbádùn wa nílé dípò ṣèyọlá àdúpẹ́ àmọ́rírì yín bákan náà ẹ jẹ́ ká máa kí ọ̀gá pátápátá fún ilé iṣẹ́ tá a wà yìí Olúwaṣínà Ayọ̀mí Àmọ́dù àgbà ọ̀rọ̀ tó ń rògbàmù lórí afẹ́fẹ́ àwọn ni olóòtú fún ètò yìí ìyẹn fún ti ẹ̀ka ìròyìn akíyìn àmọ́rírì yín dáadáa gbogbo yín pátápátá náà lákì ẹ wò ó ẹ má gbàgbé pé bẹ́ẹ̀ ṣe ń wò wá ẹ lè máa bá wa pín ẹ lè máa bá wa share rẹ̀ nítorí pé àwọn ètò míì náà tẹ́ ń fẹ́ wọ́n sì ń bọ̀ wá sójú ìwòran yín lọ́wọ́lọ́wọ́ báwa bá ṣe ń kúrò táwa yín àti yín tàǹjọ́ ń tàtà písẹ̀ lórí ètò yìí ìyẹn ti ìròyìn gbàǹkangbè bẹ́ẹ̀ náà lẹ́ẹ̀ máa ṣe alábàápàdé ẹni tó máa tukọ̀ ètò míì èyí tá a pè ní ọ̀rọ̀ tó ń lọ ohun tẹ́yìn náà máa nífẹ̀ẹ́ sí láti sọ ohun tẹ́ máa nífẹ̀ẹ́ sí láti gbọ́ ni ẹ wò ó ẹ má ti kúrò ń bẹ̀ nítorí pé ẹ máa láǹfààní láti pè wọlé láti dá sí ẹ jẹ́ wá tún yín jẹ fún yín pé ó ṣeé ṣe kẹ́yìn náà jẹ̀bùn láti pàṣẹ ètò tèmi ìyẹn ni pé tẹ́ bá láǹfààní àti gbọ́ tẹ́ tún lè pè wọlé ẹni ó bá pè wọlé ni ló máa jẹ mùdùmùdùn ìjọba ètò wà ńlẹ̀ yìí títí di àkókò míì tẹ́ẹ̀tù máa bá wa pàdé lórí àkọ́tún ètò ìròyìn ìyẹn gbàǹkangbè ìròyìn lédè Yorùbá àti lédè òyìnbó Queen Tóyìn Adẹ́nìjì Olórí lórúkọ mi.